Ìyá Olúwa ṣẹ́gun, ìyá ẹ̀bùn Olúwa, ìyá Olúwa pẹ̀lú mi, àdúrà gbèmí àtolúwa tóbi, mo ní ó máa gbọ́mọ ẹnu mi. Happy birthday to you. Mo lórí rẹ̀ à ń pè, mo lórí rẹ̀ à ń pè sí o. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Mo lè mọ mi pè lọ́lọ́gbọ́n ẹ̀rọ. Mo lè bá mi pè bẹ́ẹ̀ lẹ́gbẹ̀rún ọ̀kẹ́ ò bóyá jẹ́ mi ní òde mi. Mo ní Suliat Olúwatóyìn Àbíkẹ́, mo ní ṣe bóun ló sọ̀jọ́ ìbí lójó. Mo lọ́jọ́ ìbí lójó wá dídọ̀jú ẹkún fún ọ. Bí ikú bá ń bẹ̀ ló dára fún ọ, bọ́rún bá ń bẹ̀ ló dára fún ọ, lágbára Ṣèdùmàrè. Mo ní dúdú oṣù, mo ló dúdú bí ìkóró òṣì. Mo lẹ́wà rẹ̀ ń tanná jáde, mo ní wọ́n tó mọ́ wọ́n ń ṣe tí gbogbo ọkùnrin pa irọ́ lọ. Ebele Yorùbá jáde ní ẹ̀yà jáde ẹni. Mo ní ṣe bóun náà ní dáàdì Olúwọlé rí tán kúlé lórí, mo ní àgbóhùn ẹnu mi. Mo láyé ló ń bínú kan tí wọ́n ń sọ kan sómi. Ayé ló ń bínú iyọ̀ tí wọ́n ń dáyọ̀ ṣe pè. Mo láyé ló ń bínú ẹ̀ẹ́dùn tí wọ́n ń ṣẹ́dùn nìkan. Mo láyé òní bínú rẹ̀ tẹ̀bítẹ̀bí lágbọ́ lọ òun ọba. Mo ní iwájú ló pa ibi tí rẹ̀ sí. Mo ní iwájú ló mọ̀ lọ onírẹ̀lẹ̀ oníjàbọ̀. Mo lókè òkè lọ́wọ́ afúnni gbé. Mo lókè òkè ló mọ alágbára Ṣèdùmàrè. Mo ní ká gbọ́ bí ìlú gbogbo ti rí ìbò. Olúwatóyìn, mo ní ogbó bí olú gbogbo ti rí gbò. Mo ní ogbó bí àwọn àgbàkan tí wọ́n gbólúlé fẹ́ lọ́jọ́ sí. Mo ní kó yọ̀yọ̀ ọkọ̀ odò kiri. Mo ní wo wà ní báwọn náà jà wéréwéré. Mo ló ní báwọn náà jà wàràwàrà. Mo ló ní báwọn náà ń gbé sọnù bí ó ṣe bí ọmọ ọlágbọ́n lọ́ọ̀mú ọba. Mo ní jẹ́ ń sáré ṣe wéréwéré. Mo ní jẹ́ ń sáré ṣe wàràwàrà. Mo ní jẹ́ ń sáré jíṣẹ́ tó rán mi. Jẹ́ mú ọ̀rẹ́ bàbá tó bí ọ̀rọ̀ ọmọ gangan. Mo lè gbá nílé o. Ẹ̀gbá nílé bàbá rẹ̀ gangan. Ìlú Ìfọ̀tẹ́ ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọ̀rọ̀ ọmọ gangan. Agbolé Olúwo. Mo nílé ìyá rẹ̀ gangan ọmọ Ẹ̀gbádó lókè àrò. Mo ní o máa gbóhùn ẹnu mi. Ọmọ Ẹ̀gbá nílé bàbá rẹ̀ gangan. Mo ní ṣe bẹ́yìí lọ́mọ Olúmọ. Ọmọ Olúmọ nílé bàbá rẹ̀ gangan. Ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yẹra. Ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà nílé bàbá tó bí ọ̀rọ̀ ọmọ gangan. Suliat, mo ní Ẹ̀gbá ọmọ yùmùyùmù lórókè. Ọmọ Lísà àbí ọmọ gbòǹgbò àkàlà. Mo ní wọ́mù lórókè, mo lágbà tí bá ń ṣe wọ́mù. Mo ní sọmọ̀pọ̀ sọ̀rọ̀ òòjẹ́ ni. Ọmọ àṣẹ tí mú kíkan. Ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé o. Mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ máa rí ìdí ògológún oògùn. Ẹ̀gbá ọmọ adúrógbò ẹrù mú dúrógbò ẹ̀kọ́ ẹrú ní sí ní ẹ̀kọ́ kì í sì ní. Mo ní kó sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n ṣe lẹ́gbà láké. Wọ́n mú mi sẹ́mísẹ́mí ní Mẹ́kà yìí bomi odògùn lẹ́gbà láké. Wọ́n ń gà àfáà ní Mẹ́kà yìí gorí òkè Olúmọ lẹ́gbà láké. Mo lọ bí ọ́ láké ogbó lẹ́nu bí jẹjẹ. Mo náà bí ọ nígbàgbọ́ ògbó lóhun bí ó jẹ. Ọmọ Ẹ̀gbá, mo náà wá gbóhùn ẹnu mi. Ìfọ̀tẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ afọ́rọ́ sílẹ̀kùn ọ̀tẹ̀. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ lọ máa sẹ́yìn orokó tó sẹ́tẹ̀ égún. Ẹ̀gbá ọmọ olóòtà. Olúgbó ojú bí ọmọ àṣẹ tí mú kíkan. Ẹ̀lẹ́ o, ọmọ onígbó mọ̀wọ́. Ọmọ onígbó kan jòjò gbọ́dọ̀ wọ̀. Mo lájòjì tó bá wọ gbọ́ọ̀rọ̀ lé bàbá tó bí ọlọ́mọ gangan mo lóde ní ẹbọra.
mo lájòjì gbọ́dọ̀ gbọ́ kí wọ́n gbòòrò nìkan lé o mo léyìí tó bá wọ gbòòrò mo lólúwa rẹ̀ àbòrò lónìí ẹ̀gbọ́n ọmọ yùmùyùmù lọ́rọ̀ òkè ẹ̀gbọ́n ọmọ ó pàjọ ọmọ ọ̀rọ̀ pọ̀pẹ́ ọ̀rọ̀ ní àgbàgùdà ní sọ̀rí bàbá tẹ́ẹ̀ni pàkèrè ìjọ pàkèrè bá pò ìlòdò mú lákìrò mi mú tójó tẹ̀rùn o. Àbíkẹ́ mo ní jẹ́ sáré fẹsẹ̀ kan dé gbádùn tí ń ṣẹlẹ̀ màmá rẹ̀ gangan. Ọmọ ẹ̀gbádùn ọmọ owó yálé ogún yẹn ta òtòṣì oyọ́mọ ènìyàn. Mo ló tòṣì ló sunkún lọ́jà ni wọ́n fi ṣe rírí. Mo ní mo lówó lé bàbá wọn bá ṣubú mo ní ariwo ègbé ní mo ń ta nílé bàbá tó fi ọ̀rọ̀ ọmọ gangan. Mo ní tàníṣẹ́wù kó náwó mo ní iṣẹ́ òmàmà wù mí o mo lọ́rọ̀ ló wù mí o adìyẹ òtòṣì ní jẹ láàrin gbẹ́ olówó ilé bàbá tẹ̀yìn ní jẹ ní gbangboko ọmọ owó yẹlé ọmọ ogun yẹ ta òtòṣì oyọ́mọ ènìyàn nílé bàbá tó bí ọ̀rọ̀ ọmọ gangan mo ní ṣe bó kú ló yẹ lẹ́jọ́ mo ní bàbá àwọn kú sóko dápọn mo lóòkù dọ̀rọ̀ sí balẹ̀ lọ́rùn mo ní tòkí lomi wọn lóde ègbò tààrà lomi wọn tọ̀ fa mo lọ́rọ̀ ọ̀yà kẹ́kẹ́ ó yalu ni Àbíkẹ́ mo lórí rẹ̀ àpẹẹrẹ orí rẹ̀ àpẹ sí o lágbọ́ ọlọ́run ọba ibi onídébọ̀ lágbára ṣe dùnmọ̀ rẹ̀ from there gay voices we wish happy birthday o long life and prosperity o